iṣẹ́ yá. Of empowerment material and cash gifts to our women and youth to help lift them up and make them stand shoulder to shoulder with their contemporaries. I want to, first of all, give all praises to the Almighty God for making it possible for me to bring this noble intention to fruition in my pursuit to render selfless service and put smiles on the faces of my people through this masses-oriented program that will better the loss of our people at the grassroots. Let me at this point appreciate His Excellency, Engineer Seyi Abiodun Makinde, for giving me the opportunity to serve my people as his envoy in this local government area, such that its programs could be domesticated at the grassroots level. Today's event, no doubt is in partial fulfillment of Engineer Seyi Makinde's electioneering promises aimed at eradicating poverty and banishing joblessness from the state. As his representative, therefore, we are here today to replicate the governor's noble vision of alleviating poverty through an empowerment program, as idle hands world over are known to be devil's work tools. For the sake of record, let me inform you that we have close to 400 beneficiaries of today's program, among whom are tailors, barbers, hairdressers, bricklayers, linen cutters, farmers, housewives, widows, youth, and 120 recipients of cash gifts, which is in our belief will boost their economic power, raise their financial bar, make them non-reliant, self-dependent, and potential employers of labor. My advice is that they put the materials and cash gifts to utmost profitable uses so as to help justify the huge amount of money expended by the government to effect this program, targeted at bringing them out of their pit of hardship and joblessness. Pé ẹ̀tọ́ aráàlú, ẹ̀tọ́ tó tọ́ sí yín ni Ọlọ́run fẹ́ máa mú jáde fún yín. Kì í ṣe alákọ̀ọ́kọ́ ni, kì í ṣe tí ẹ máa gbà kẹ́yìn ní, lágbára Ọlọ́run ẹ gbà ètò jù bẹ́ẹ̀ lọ. Kò ní bẹ́yàn kankan nù sáré o. Wọn ò ní fi kúlù aláwọ̀ ránṣẹ́ séyàn kankan. Ọwọ́ yín báyìí tẹ́wọ́ gborí yín. Ṣé rí Honorable Kẹ́hìndé Àkàndé ọmọlúàbí, a dúpẹ́ lọ́wọ́ yín. A ti rí àwọn alága níjọba tó lọ sẹ́yìn. Wọn ò ṣe ń tà ń ṣe yìí. Ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀yin tẹ̀sẹ̀gbẹ́ yín báṣubàṣu, ẹ̀rẹ́gbẹ́ wa bí. Ọpẹ́ ni ká máa dú. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa
Engineer Olúwaṣèyí Abíọ́dún Mákindé, nítorí pé tí àwọn bá tiẹ̀ ní lọ́kàn pé àwọn fẹ́ ṣe tí àyè ò bá tí wọ́n bá fi ìyọ̀ǹda yẹn lẹ̀ kó ṣeé ṣe kò ní ṣeé ṣe, àdúpẹ́ lọ́wọ́ wọn. Ṣé wá rí ìdánilẹ́kọ̀ọ́ kan tí mo fẹ́ mú jáde lénìí ni wípé níwájú ọlọ́ṣẹ́ rí pé empowerment ti wá láti federal gan àìtí ṣe ó dẹ̀ ń bọ̀, ó di dandan túláàsì ni bàbá, ó di túláàsì, ṣùgbọ́n ní local government tá a ti fẹ́ ṣe yìí náà àdélébá àríléwọ̀ nítorí pé wọ́n tún lè ṣe, àwọn alága wa méjèèjì wọ́n tún lè ṣe. Ìkọ̀kan tí mo fẹ́ kọ́kọ́ mú jáde, ìkan ni wá ní local government yìí o, ìkan ni wá ní local government yìí. Ẹ má yà wá, kéèyàn má fi orin ọ̀tẹ̀, ẹ má fi yà wá. Ẹ dùn wá nínú, títí àbí lè dùn wá nínú gbogbo àwọn tó jó kiri, wọ́n já bàtà mọ́ mi lẹ́sẹ̀, wọ́n faṣọ ẹlòmíì ya, ẹlòmíì má domi lé lórí, àwọn kan ti wá kú, àwa tó lọ ṣẹ́kù. Ẹ dùn wá nú o, ìdùnnú wa ní kí á rí àwọn tó tẹ̀lé wa kí wọ́n máa rẹ́rìn. Tẹ́yìn bá ń rẹ́rìn, ẹ jáwọn náà rẹ́rìn, Ọlọ́run ó jẹ́ ẹ máa rẹ́rìn. I wish to, at this junction, urge all the people of the local government to further cooperate and support our pragmatic, loving, and visionary Governor Engineer Seyi Makinde, the local government and our party to continue to experience tremendous developmental projects across the state and the local government area. Have my assurance that as you continue to support us, this is just a tip of the iceberg, as more are in the pipeline to make sure that everyone has his own good share of the dividends of democracy. I hereby thank everyone for being part of this historical event. Sọ̀rọ̀ àwa tá a bá lórí ọ̀fẹ́ nínú nǹkan yìí, ẹ má jẹ́ ká ta o, ẹ jẹ́ ká fi develop ara wa ni o. Ẹ dàgbà pé ọ̀gá wa, the executive governor of Oyo State, Engineer Seyi Makinde, nǹkan tí wọ́n fẹ́ náà ni kí ìdẹ̀ra kó bá àwọn èèyàn.
orúkọ mi ni alàgbà S.A. Ọ̀dẹ́tọ́lá JP. So mo wá láti Ìbàdàn South West Local Government. A kí ìjọba Ṣèyí Mákindé pé nípa ọ̀rọ̀ àgbẹ̀ pé ó gbìyànjú ó takuntakun gẹ́gẹ́ bá a ṣe jẹ́ àgbẹ̀ àti ń retí àwọn nǹkan báwọn yìí tí wọ́n sọ pé wọ́n á ṣe àwa dúpẹ́ ìjọba wọn máa tẹ̀síwájú lórúkọ Jésù. So wọ́n ó ṣàṣeyẹ o. Alága Ìbàdàn South West Local Government Honourable Kẹ́hìndé gbogbo ìgbà tá a bá wá ń ṣe meeting bí náà máa promise pé ká má wọrí pé nítorí pàgbẹ̀ làwọn náà bàbá wọn pé àwọn àárẹ̀ pé wọ́n dùn àwọn àgbẹ̀ nínú wọ́n ṣèlérí wọ́n sì mú lérí náà ṣẹ so ọlá wọn yóò máa lọ síwájú o. Orúkọ mi ni Olúwakẹ́mi Adékúnlé. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba Ṣèyí Mákindé fún ẹ̀rọ tí wọ́n fún mi. Mo gbàdúrà pé ìjọba wọn ó máa gbèrú sí ẹ̀rọ ọlọ́ta. Mo dúpẹ́ lọ́wọ́ chairman wa Kẹ́hìndé Àkàndé. More blessings to him. Orúkọ mi ni Alábí Sharafa. Wọ́n fún mi bricklayer ní iṣẹ́ tí mò ń ṣe. Wọ́n fún mi ní pọnpọ́n ṣọ́fẹ̀ ọ̀bẹ pẹ̀lú plum. A sì dúpẹ́ lọ́wọ́ alága Àkàndé Kẹ́hìndé Àkàndé. Ọwọ́ wọn ò mọ lòkè ọkọ̀ ọba àdàbò ní sáwọn lẹ́sẹ̀. Nǹkan ayọ̀ nǹkan ìdùnnú la ṣe ń bíbá ilé ni lágbára Ọlọ́run àwọn alága wa tó ṣe náà ọwọ́ wọn a máa lọ sókè ni lágbára Ọlọ́run á tún fààyè mi gbà wọ́n lágbára Ọlọ́run. Kàn jẹ́ aṣera wa nìkan and kàn jẹ́jẹ́ kó jẹ́ pé kínní bó ṣe ń ṣe kó máa continue bẹ́ẹ̀ tó bá ń continue bẹ́ẹ̀ àwọn ló súnmọ́ grassroots jù ní tí adẹ̀ ń ṣe léni àwọn aráàlú àwọn grassroots ló ń benefit adẹ̀fẹ́ rọ̀ wọ́n kàn jẹ́ kó continue àwa náà máa kún wọn lọ́wọ́ ní àwa náà ní pẹ́ ṣe empowerment wa náà tó bá dẹ̀ máa ṣe àtúnjọṣe náà ni so that gbogbo aráàlú wọn gbádùn ìjọba PDP. Ìmọ̀ràn tá a fẹ́ fáwọn tó ń fún lẹ́bùn léni ni pé ìta àmọ̀ tẹ́lẹ̀ ni pé tán bá ti gbà wọn kínní wọ́n máa ń ta ni kán jọ nítorí Ọlọ́run kán máa ta a fẹ́ fún wọn lẹ́ja jẹ à ń kọ́ wọn bọ́n ṣe ń pẹ́ ẹja ni a dẹ̀ ń fún wọn ní tí wọ́n máa fi jẹja yẹn so kán jọ kán máa ta kán dẹ̀ jẹ́ kó wúlò fún ìlọsíwájú wọn. Ṣé ẹ rí ká fún yàn lẹ́bùn Ọlọ́run jẹ́ ọlálùbáríkà ni ẹ rí pé wọ́n sọ pé wọ́n mọ̀ ta ẹ jẹ́ ọ̀rọ̀ àlọ́ ẹlòmíì ti dúró lé ní tó bá gbà bẹ́ẹ̀ kọ́ lọ́n fa àlùbáríkà sí Ọlọ́run jẹ́ wọn lálùbáríkà ni àdúrà dá ṣe fún wọn nìyẹn. Orúkọ mi ni Chief Mrs. Oyinlọlá Iswat Abíọ́lá Amẹ́rìngùn ìyálọ́jà ilẹ̀ Ìbàdàn kábàtà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé nǹkan tí wọ́n ń ṣe yìí nǹkan tó dáa ni láti fún àwọn tó ń dìbò láti fún wọn ní oríyá láti jẹ́ kán ṣe ju bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Ìtàn ṣe yìí wọ́n kọ́ wọn bí wọ́n ṣe ń pẹja ni kò ń ṣe pé wọ́n fún wọn lẹ́ja jẹ torí kò sí ẹja tí èèyàn lè fún yàn láti máa jẹ tí ò ní jẹ tán bọ̀tẹ̀ tán fún wọn wọ́n fi ró wọn lágbára ni àwọn á dẹ̀ máa fi ṣiṣẹ́ inú wọn á dùn wọ́n á tún lè àwọn míì náà wọ́n á tún lè benefit láti ara wọn. Mo kí alága wa kíkàtẹ́ka chairman Kẹ́hìndé Àkàndé mo kí wọn pé wọ́n kú iṣẹ́ Ọlọ́run á túnbọ̀ bùkún wọn wọ́n á tún ṣe ju bọ́n ṣe ń ṣe lọ lágbára Ọlọ́run. Kí a wo bóò ni a tún ṣe lè róni ní agbára ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n ti kọ́ṣẹ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní òrówó ra irinṣẹ́ a wò wọ́n àwọn bíi ránṣọrọ́ṣọ tí àwọn olóyìnbó ń pè ní télọ̀ ara irinṣẹ́ fún wọn a wo àwọn oníṣẹ́ ọwọ́ bíi bricklayer àwọn mọlémọlé ara irinṣẹ́ fáwọn náà a wo àwọn tí ó máa ń ṣerun lọ́ṣọ̀ọ́ hairdresser bákan náà ní lẹ́nìí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni à ń pín irinṣẹ́ fún láti lè rí i pé wọ́n ó rí nǹkan láti lè mọ fi pawọ́dà láti lè mọ gbọ́ bùkátà wọn àfimọ́ bẹ́ẹ̀ a wo àwọn ìyá wa náà tó jẹ́ wípé opó ni wọ́n tó jẹ́ pé àwọn ló ń dá gbọ́ bùkátà ara wọn àti àwọn ọmọ wọn a wá nǹkan fún àwọn náà láti dùn wọ́n nínú wípé bí kò bá sí bàbá mọ́ bàbá náà ní ń kù bẹ́ẹ̀ ni a wo àwọn ọ̀dọ́ ní àárín ìlú náà àti àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ta títà rírà àrú àwọn náà lágbára láti lè rí wípé ìwọ̀nba tí wọ́n ní tí wọ́n fi ń ṣe títà rírà wọn wọ́n lè fi ìwọ̀nba nǹkan tí a fún wọn láti fi kún láti lè jẹ́ kí
ètò ọrọ̀ ajé wọn kó gbòòrò sí. Gbogbo eléyìí gẹ́gẹ́ bí a ṣe sọ fún àwọn tó wà ní ìjọba ìbílẹ̀ wa, àmẹ́yẹ bọ̀ lápò ni, kékeré ni eléyìí nínú gbogbo nǹkan tí a ṣe fún wọn, nítorí wípé gómìnà wa onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé n tó jẹ wọ́n lógún jù òun ni láti rí wípé ìdẹ̀ra ó dé bá gbogbo aráàlú pátápátá. A sọ wípé ìpín kan nínú àwọn ìpín tí a ti ń bá bọ̀ òun ni eléyìí tá a ṣe lénìí, kò sì ní tán sí bíbà yìí. A tún máa gbìyànjú gbogbo ohun tí Ọlọ́run bá fún wa ní agbára láti rí wípé ọ̀dẹ̀ kọ̀ọ̀kan ní ọwọ́jà ìdánilókòwò àti ìrónilágbára òun ni ó dé. Iṣẹ́ ti yá nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ká lọ o. Gómìnà Ṣèyí Mákindé ló fi yé wa o. Iṣẹ́ ti yá nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká ká lọ o. Gómìnà Ṣèyí Mákindé ló fi yé wa o. Nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ ló kọ́kọ́ gbé wọlé. Nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ ló kọ́kọ́ gbé wọlé. Àwọn òṣìṣẹ́ ń gbowó wọn kò sí wàhálà o. 23-24 wọ́n rẹ́rìn músẹ́ o. Àwọn òṣìṣẹ́ ń gbowó wọn kò sí wàhálà o. 23-24 wọ́n rẹ́rìn músẹ́ o. Òṣìṣẹ́ fẹ̀yìntì àdúrà ní gbogbo wọn ń ṣe sá. Òṣìṣẹ́ fẹ̀yìntì àdúrà ní gbogbo wọn ń ṣe sá. Ọ̀nà tí wọ́n ti pa láti ọdún 8 o. Àtẹrú àtọmọ ló ń gbàbẹ́